ẹ̀yin tẹ́ wo yẹ kò kí n ṣe yàn mọ́ àlùjọ ọ̀nà mùjẹ̀mùjẹ̀ ti fi oró sí lára òun náà ti di àlùjọ nu. àbúrò mi kí ló ṣe ẹ́ kí ló ṣe ẹ́. oró àlùjọ ọ̀nà mùjẹ̀mùjẹ̀ ti débi tẹ̀mí mi wà mo ò rí ara gbé mọ́. bọ́dá mi bọ́dá mi bọ́dá mi bọ́dá mi ẹ pa mí ẹ jọ̀ọ́ ẹ pa mí. rárá o àbúrò mi ò lè pa ẹ́ mi ò lè pa ẹ́. ẹ fi mí sílẹ̀. káyì àbúrò eléégún káyì. ẹ má bínú ipò mo ṣe báyìí tí mo bá ṣe bẹ́ẹ̀ ó lè kó bá yín. kí ló ní tó dé ń wò tó fi gún rẹ̀ ẹ́. ọ̀gbẹ́ni gbẹ́sí sọ́jà ẹ̀ kí ni wọ́n mọ̀ pípa tó parẹ́ yẹn torí tiwa ni oró àjọ̀nú yẹn ti wà lára ẹ̀ òun náà ti di àjọ̀nú nìyẹn tí mo dẹ̀ ń pe lábúrò mi kò ń ṣàbúrò mi gangan ọ̀gbẹ́ni àdúgbò lèmi àti ẹ̀ ti mọ́ra. kí olúwa tẹ́ sí afẹ́fẹ́ rere bó dẹ̀ já sí pé èṣù ló pa ẹ́ ṣùgbọ́n mo bá ẹ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ olúwa rẹ̀. ó kúkú tiẹ̀ fún àlàáfíà tiwa ni bákan ni èèyàn ṣe máa ń ṣe nìyẹn kí olúwa kí ó bá mi tẹ̀ sí afẹ́fẹ́ rere. jẹ́ kí n kọrin gbẹ̀yìn fún ẹ. àpàdé lẹ́sẹ̀ jésù níbi tí a kò ní yára wa a ó ríra wa a ó yọ̀ mọ́ra wa jésù ní òṣàlágà. bẹ̀lẹ́lẹ́ àwọn ọ̀nà bónáná bẹ̀lẹ́lẹ́ àwọn ọ̀nà bónáná mo ní sẹ́ roba náà mi sẹ́lẹ̀ mo ní bẹ̀lẹ́lẹ́ àwọn ọ̀nà bónáná. èdè bò ni wọ́n tún sọ yẹn. èdè àwọn eegun ni kò lè yí ẹ tó bá ti débẹ̀ wọ́n á ti mọ̀. òkú ẹ̀nà owó ẹgbẹ̀tọ́ yan ìyẹn díye sùn sínú kúkẹrẹ ìyẹn díye èèyàn evivi múríàtọ̀. báwo ló sáré jáde bẹ́ẹ̀. Samiloko mi kò mọ mú e jáde o ìwé àṣírí agbára ẹni mo dọ́gbọ́n sáré lọ mú. ó yá gbà iná là. ọ̀gbẹ́ni kí ló ṣe tó ń gbọ́ wọ́n má jẹ́ kí gírì mú ẹ̀ wẹ́ẹ́ máa fi síbi ha ẹlẹ́nu ṣá. mo fẹ́ sọ ní bọ́ọ̀tà kí lọ gba báyìí kù díẹ̀. ó dáa bẹ́ẹ̀. ó kí sọmọ yẹn ní ṣá. lára tèmi nù báyọ̀ máa kí sí mi nìyẹn o. mo gbọ́dọ̀ sí báyìí.